الناس رجلا من الناس. هلا مو كتير كمو كتير. Going than lie, higher than mercy, more day, your Lord or Lord. In any way, Bobo Pole attract your loan, see the CIA, say that as if your loan. And what you say, in the last 2 weeks, lots of people speak at a very low mustache. Going than lie, higher than mercy. Tell me no fool. Do I want to I don't give you over our heads, I don't have oh, I did, you're not going alone. And I get you. But who in the nose shall I know? Don't you are out of your book? But you are saying your book, not your eye. Don't you hear me? You know, Ramadan, I think about bowing with that, and you like it. And you might be money. The open it, I me. I'm not sure what I'm doing there one night. Most of you will not be able to go. Oh, woman. You go on Bella woman, Wani. Kilo will say, I just want Bella woman. I want to go to Bella woman. Oh, Jometa, wait. Oh, I'm going to go to the Nibat. Oh, the Bagometa, look up with me. Oh, yeah, bah. Not talking, don't get together. Ẹwẹ tó ṣẹ̀bẹ̀ náà ni ẹ kò tí ju oṣù tó kọjá lọ. Báwo lẹ ṣe lẹ mọ̀? Ìpọ́pọ̀lọpọ̀ yẹn náà kan sọ fún apá gbàrà mìíràn. Ẹwọ́n tó àwọn ọmọdé ti sọ. Èyí wọ́n gbàrà mìíràn dúró tí wọ́n tutù báyìí. Ẹ ra foníkálukú lẹ̀. Oríṣiríṣi sáńkò, oríṣiríṣi ní kọ̀rọ̀. Àmọ́ ojú ogun aṣá tutù náà ni Ramadan. Ìgbà Ramadan tó ráyè para. Ramadan wù ẹ lára. Mọ̀lẹ́ àbílọ́dé olóòní sẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ lọ́la mọ̀lẹ́kọ̀ kọ̀ntínú lọ́la ń gbọ́ ọ̀dọ́jọ́ kejì bí oṣù tó ẹ̀mọ́ nìyẹn. Gbogbo bí gbogbo wa ọ̀dọ́jọ́ kẹta ló wá pè mí pé afá ẹ̀ ní òun padà gba ẹ̀yẹ o. Mọ̀lẹ́ bílọ́dé oníṣẹ́ ni ní òun kàn ṣe bá kọ̀ mọ ni wọ́n ti gbọ́ mọ̀lẹ́ ẹ lọ́wọ́ náà. Ṣé ni tó o bá fẹ́ satisfy ẹ̀mí rẹ̀ wà á rí pé wà á padà ṣẹ́ra rẹ̀. Àmọ́ ọ̀fẹ́. Ẹlẹ́kẹta. Wọ́n kọ́ ẹ̀ńdà náà sọ̀rọ̀ jùlọ ní nàdà ẹ̀ẹ́s. Àmọ́ ní ọ̀dọ̀ àwọn èèyàn wá jí akí èèyàn. Sorí àwọn èèyàn gbé tí ó kọ̀ ẹ́ wọ́n gbé wá báyẹn. Ìjí akí ló fi ní dásí tí wọ́n ṣe. Kùránì sọ fún wa fún Nẹ́bí wa Màhámà. بني إسرائيل اشكروا